ǹjẹ́ ẹni ọba àpétú ní a sì sọ bó ṣe jẹ́ fún wọn gbà náà lọ́hùn pé yóò le díẹ̀ o, yóò le díẹ̀ o. Àwọn kan sì béèrè kí wá la lè ṣe nítorí pé n táwọn fẹ́ rèé, àwọn fẹ́ olówó nílùú Ìpètùmọdù. Ìgbà tán sì ti mú ọba, ó di dandan ká tẹ̀lé wọn, ṣùgbọ́n wọn ò tẹ̀lé n tórìṣà wí nínú ilé Ọbàtálá. Mi ò wá mọ̀ bóyá wọ́n tẹ̀lé n tífá sọ, torí ọ̀dọ̀ mi kọ́ ná ti dáfá, mi ì sì ṣe babaláwo. Kábíyèsí, ó wá ní ọ̀rọ̀ kan tó ṣẹlẹ̀ tó ṣe bí ọ̀rọ̀ ní àìpẹ́ yìí nípa ọba wọn ní ìlú Ìpètùmọdù ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Àpétú ti Ìpètùmọdù, tí wọ́n ní wípé wọ́n ṣe àṣemáṣe kan, bó tilẹ̀ jẹ́ wípé kò sí ẹni tí ó ju àṣìṣe lọ, kò sí ẹ̀dá tí ò lè ṣe àṣìṣe, tó sì jẹ́ wípé àṣìṣe tí wọ́n ṣe yẹn, wọ́n ní wọ́n ṣe owó kan kúmọkùmọ, owó tán ní pé kán pín fún àwọn èèyàn, wọ́n ṣe kúmọkùmọ ìyẹn láti ilẹ̀ Amẹ́ríkà, wípé lọ́wọ́lọ́wọ́ báyìí o, wọ́n sì ti fi wọ́n sí ẹ̀wọ̀n ọdún 4 àti ìgbà díẹ̀ ní ìlú Amẹ́ríkà. Kábíyèsí, ojú wo ni ẹ̀yin fi wo ọ̀rọ̀ yìí, àti pé kí ni ìhà tí ẹ̀yin kọ sí? Ẹ ṣeun, mo dúpẹ́. Ṣé ẹ rí, gbogbo wa la ti rí, ó ti di ìròyìn, àbó sì ti kúrò níròyìn ní kí n pè é, ó ti kálé, ó ti ká oko. Bẹ́ẹ̀ni kábíyèsí. Kò sẹ́ni tí ò lè ṣe àṣìṣe. Nítorí ẹ̀ ni Yorùbá ṣe sọ wípé kò sẹ́ni mọ́ jalè bí ilé bá dá. Sọ̀rọ̀ mi yé yín? Bẹ́ẹ̀ni kábíyèsí. Kò sí ẹni mọ́ jalè bí ilé bá dá. Kí Olódùmarè kó ṣe àánú fún gbogbo wa. Ṣùgbọ́n àwọn nǹkan kan wà tí ò yẹ ká máa bá ní ọwọ́ àwọn olórí, tí kò yẹ kó máa ṣẹlẹ̀. Lóòótọ́ ni, lóòótọ́ la gbọ́, a ti gbọ́, àti ìròyìn oríṣiríṣi ti gbé. Kí la fẹ́ mọ̀ nípa ẹ̀? Ó ti ṣẹlẹ̀, a ti rí. Ṣùgbọ́n irú nǹkan bẹ́ẹ̀ yẹn, a wò pé kò yẹ kó máa, ṣé ẹ mọ̀ pé irú ipò ọba báyìí, ó yẹ kí wọ́n ti máa ń ṣe, wọ́n ti máa ń tọpinpin, wọ́n ti máa ń ṣe ìwádìí irú àwọn tí wọ́n fi jẹ ọba kó tó di pé wọ́n á gbé adé lé wọn lórí. Ṣé ìgbà tí, a rò bóyá ẹ lè dáhùn ìbéèrè yìí, torí nígbà tó jẹ́ pé ẹ kì í ṣe àbúrò wọn, ṣùgbọ́n nǹkan tí a fẹ́ sọ ni pé nígbà tó yẹ kó ti ṣèwádìí, ṣé ìgbà tán di ọba ni irú wà báyìí wá dé ọwọ́ wọn ni, àbí kó tó di pé wọ́n di ọba? Ẹ ṣeun, mo dúpẹ́. Jẹ́ kí n dáhùn ìbéèrè ẹ. Ibi tá a bá ilẹ̀ káàárọ̀ oòjíire dé rèé. Nítorí wípé ẹni tá a bá wí fún, Yorùbá sọ pé ọba jẹ́ kó gbọ́. Gbogbo ìgbà tí ọba Olóyèdé Olúgbénga tí wọ́n fẹ́ wọ inú ìlú Ìpètùmọdù, èmi ti jẹ́ Ọbàtálá ńgbà náà lọ́hùn. Ní gbogbo ìgbà tí wọ́n ń ṣe ètò àjọba, àwọn olóyè tán mọ ìtàn tí òye yé nínú àwọn ọmọ ọba, tí wọn ò ṣe àfèmí, wọ́n kàn sí inú ilé ìjọsìn Ọbàtálá ní Ìpètùmọdù. Nígbà tí wọ́n ń ṣèwádìí ta la máa mú jọba, ta la ní mú jọba, èmi ni mo wà níbẹ̀ nígbà náà lọ́hùn. Tá a sì ṣe n tó yẹ ká ṣe, tá a bi òrìṣà léèrè. Ǹjẹ́ ẹni ọba Àpétú ní a sì sọ bó ṣe jẹ́ fún wọn gbà náà lọ́hùn pé yóò le díẹ̀ o, yóò le díẹ̀ o. Àwọn kan sì béèrè kí wá la lè ṣe nítorí pé n táwọn fẹ́ rèé, àwọn fẹ́ olówó nílùú Ìpètùmọdù.
àwọn fẹ́ni tí ó mú ọ̀làjú bá ìpètùmọdù, àwọn fẹ́ni tí ó gbé ìpètùmọdù lọ sí ibi gíga, èmi náà sì fẹ́ tí ó gbé ìpètùmọdù lọ sí ibi gíga. Ẹ lọ fífá tọ̀, ẹ lọ béèrè lọ́wọ́ Ifá, wọ́n sì lọ, ṣùgbọ́n mo jẹ́ kó yé wọn nínú orúkọ tí wọ́n mú wá ńjọ́ náà lọ́hùn. Ẹni tí òrìṣà ńlá Òṣèrèmàgbò tó mú rèé nínú ìwádìí wa. Ọ̀rọ̀ tí mo wá sọ yìí ó bí ọ̀tálẹ̀ láàrin èmi àti apẹtu yìí nígbà náà lọ́hùn. Ó bí ọ̀tálẹ̀ láàrin wa o, tán ní mi ò sí lẹ́yìn ẹ̀ láti jọba. Ṣùgbọ́n nígbà náà lọ́hùn, wọ́n lọ fífá tọ̀ o, wọn ò fífá tọ̀ o, mi ò mọ̀. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà yẹn tán ní wọ́n ti mú gẹ́gẹ́ bí ọba, tí wọ́n sì ní ó fẹ́ wọnú ìlú wá. Èmi àti gbogbo àwọn olórìṣà orígbó méjèèje a parapọ̀, a pẹ̀lú ẹni tó lọ kí káàbọ̀ létí odò Ìsasà. Torí téèyàn bá ń bọ̀ láti Ìbàdàn, Ìsasà, ó gbọ́dọ̀, ọba ìpètùmọdù tó bá wà lẹ́yìn odi tó fẹ́ wọlé, ọ̀nà odò Ìsasà ló gbọ́dọ̀ gbà wọlé. Ó sì gbọ́dọ̀ bọ́lẹ̀ nínú ọkọ̀ tí ó fẹsẹ̀ kanlẹ̀ tí a kì káàbọ̀ ńbẹ̀ kó tó di pé yóò wọnú ìlú wá. Mo pẹ̀lú ẹni tó lọ kí káàbọ̀ lọ́jọ́ náà lọ́hùn. Ṣùgbọ́n torí ẹ̀tanú táwọn kan ti ní sínú, wọn ò jẹ́ kí n ṣe ojúṣe gẹ́gẹ́ bí Ọbàtálá lọ́jọ́ náà lọ́hùn fún un láti fi kí káàbọ̀. Ṣùgbọ́n mo dọ́dọ̀ ẹ o, mo sì kí pé ó ṣe kí ni o, ó káàbọ̀, torí pé àwọn èmi ò sínú afọbajẹ. Ilé bàbá mi ní Ìpètùmọdù ò sì sínú afọbajẹ, ó lè dọ̀la kán wà ńbẹ̀ o. Ó rí i pé mi ò ka afọbajẹ mọ́ oyè ilé wa. Ìgbà tán sì ti mú ọba, ó di dandan ká tẹ̀lé wọn, ṣùgbọ́n wọn ò tẹ̀lé n tó rìṣà wí nínú ilé Ọbàtálá. Mi ò wá mọ̀ bóyá wọ́n tẹ̀lé n tí Ifá sọ, torí ọ̀dọ̀ mi kọ́ náà ti dáfá, mi sì ṣe babaláwo. Ìgbà tó sì dé, tán lọ wéjà fún apètùmọdù níbi tán ń pè ní Bòòsà-àjẹ́. Bòòsà-àjẹ́. Bòòsà. Bòòsà. Bòòsà-àjẹ́ náà ń pè é. Bòòsà-àjẹ́. Tó ń bọ̀, mo lọ wórí fún un, nítorí pé ihun tán bá ti wé ọ̀já fún, ó ti di ọba. Mo sì déwájú ẹ̀, mo kúnlẹ̀, mo sì wórí fún un, gẹ́gẹ́ bá a ṣe wórí fọ́ọ̀ni. Lẹ́yìn ìgbà náà, wọn ò gbà mí láàyè kí n yọjú sí níbi tí wọ́n pè ní Pèbí. Gbogbo ohun tí mo kàn rí ni wípé mò ń rí lórí ayélujára pé àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ wọ́n lọ kí ọba ní Ìpèbí, wọ́n ṣàdúrà fọba ń Pèbí, wọ́n jọ jókòó, wọ́n ya fọ́tò. Ló bá tán. Mo pe àwọn àgbààgbà pé ṣé bọ́n ṣe ń ṣèpèbí rèé, wọ́n sọ mí lẹ́nu. Kí n rí àwọn ẹlẹ́sìn mùsùlùmí kán lọ bá ní Pèbí. Àwa tá a jó níṣẹ̀ṣe ò débẹ̀ o, torí mi ò gbọ́, torí pé wọn ò fún wa láàyè láti débẹ̀. Wọ́n sì ti gbà pé àwa o, a ṣàtìlẹ́yìn fún láti dórí àpèrè náà nígbà náà lọ́hùn. Nítorí ìdí èyí, in tó ṣẹlẹ̀ yìí, lẹ́yìn bí ọdún kan, tó tiẹ̀ pọ̀ ọdún kan gan ṣá, ni òrìṣà tún sọ̀rọ̀, ló sọ àwọn nǹkan wọ̀nyí tí màá sì sọ àwọn ẹlẹ́rìí mi níbí lónìí. Òrìṣà sọ wípé ẹni tó wà lórí àlééfà Apètùmọdù kò yẹ lórí àlééfà Apètùmọdù, pé kò tọ́ láti wà níbẹ̀. Wípé ṣùgbọ́n wọ́n ti fi síbẹ̀, bọ́ba kan ò kú, ìkan ò lè jẹ, gẹ́gẹ́ bí òwe Yorùbá tí ìsòwe àwọn ìjọba wa o.
wípé ṣùgbọ́n kí a ṣe ìpèsè ẹfun àti iyọ̀ sínú igbá ọ̀tọ̀ọ̀tọ̀ kí wọ́n gbé fún ọba yìí kó ṣèwúre sí i. Tó bá ṣèwúre sí i, kán wá ọmọ méjì tí wọn ò tí ì bàlágà kí wọ́n gbé igbá ẹfun fún obìnrin, igbá ẹfun fún ọkùnrin, kán gbé igbá iyọ̀ fún obìnrin. Kí wọ́n wá lọ sí ìkóríta tó bá jẹ́ ìkóríta 3, 4, 5 ní Ìpètùmọdù, ní ìkóríta tó bá láàmìlàaka tó gbajúgbajà. Kí wọ́n wá máa fọ́n, kì í ṣe ọba náà ní kó ṣe yẹn o, èmi gangan náà ni mò ń fọ́n iyọ̀ yìí, ṣùgbọ́n kí ọba kan gbé fún ọba, kọ́ba ṣe ìwúre sí i, kí àwọn olóyè ó sì tẹ̀lé wa dé ibi tí a ti fẹ́ ṣe. Wọ́n kọ̀ wọn ò ṣe o. Lẹ́yìn ìgbà náà ni iṣẹ́ míì tún jáde, wọ́n wá kọ ìyẹn sílẹ̀ bí Ẹlẹ́gùn Ọbàtálá ṣe ń sọ. Wọ́n wá ní kí n lọ sọ fún wọn láàfin, mo ní mi ì lè lọ, mo yarí pé mi ò lè lọ. Nínú ibẹ̀ ni wọ́n tún ti ń sọ wípé tí mi ò bá lọ kó tó ọjọ́ 5 òní, torí ọjọ́ 5 ni ọjọ́ 5 ọjọ́ yẹn náà ni ọ̀sẹ̀ Ọbàtálá, kó tó di ọ̀sẹ̀ Ọbàtálá tó ń bọ̀, wípé màá jáde láyé. Èmi gangan sọ pé n ò lọ, nítorí pé àwọn olóyè Ìpètùmọdù ìṣubú mi ni wọ́n ń wá nígbà náà lọ́hùn. Nítorí pọ́n ní mi ò ṣe àtìlẹ́yìn fún Apètù. Ìgbà ó di ijọ́ kẹta, àìsàn bò mí tí mi ò lè dìde. Ijọ́ kìíní, ijọ́ kejì, ijọ́ kẹta ẹ̀ ló wá le jù. Mo wá pinnu pé tí òrìṣà ńlá bá lè fún mi ní okun àtagbára àti dìde, màá lọ sáàfin láàárọ̀ ọ̀la. Mo sì lè dìde, ṣùgbọ́n ara mi ò yá o. Mo wá pe olóyè kan, mi ò wọnú ààfin yẹn o, mo wọnú ààfin, mi ò wọ ìjókòó wọn. Mo wá pe olóyè Àró tìlú Ìpètùmọdù wípé kó gbàwé yìí kó fún àwọn olóyè. Iṣẹ́ tí Ọbàtálá rán sí wọn nìyẹn, tó rán sí Apètù. Gbogbo ìgbà yìí Apètù tún ti travel, ó ti lọ sí, wọ́n ti lọ dálẹ̀, ó ti rìnrìn àjò lọ sí ìlú Amẹ́ríkà, ṣùgbọ́n ti sọ pé wọn ò ní pẹ́ dé nígbà náà. Mo wá fún olóyè Àró ti ìlú Ìpètùmọdù, tí mo bá ń parọ́ kó lóyè Àró kó pè yín tàbí kó pe àwọn BBC Yorùbá àbí nǹkan kan kó sọ pé irọ́ ni mo pa. Bẹ́yìn náà bá sì ṣe lọ ṣèwádìí ńbẹ̀, ẹ lọ ṣèwádìí lẹ́nu Àró. Àwọn olóyè ó lọ fún wọn. Wọ́n ní olóyè kan nú olóyè ilé bàbá mi gangan ló kọ́kọ́ takò iṣẹ́ náà, tí mo fọ́kọ bò láṣìírí tí mi ò ní sọ. Pé bàbá tó jẹ́ òòṣà àgbà náà lọ́hùn, òòṣà náà ó ti dágbére lénìí, ó ti dágbére fáyé lónìí. Tí n bá ń parọ́ mọ́ wọn, ìṣẹ̀dá wọn ń rí mi. Àwọn náà takò. Bàbá kan náà ń bẹ tó jẹ́ olóyè ọmọ ọba ni, olóyè Asálú tìlú Ìpètùmọdù. Àwọn náà takò. Gbogbo àwọn tó wá takò yìí ni òrìṣà ńlá fi ré lọ́jọ́ náà lọ́hùn. Ẹ wá lọ wo gbogbo àwọn tó takò náà, àìgbọ́ burúkú lẹ́nu abọ́ rẹ̀. Pé irọ́ ni, pé Ọbàtálá àti Àró ebi ń pa wọ́n ni, wọ́n wá ń tán fẹ́ jẹ ni. Wọn ò ní kán mówó wá o, wọn ò ní kán mú nǹkan kan wá o. Wọ́n ní kí ọba ó ṣe ètùtù. Kí lètùtù ọ̀hún? Kán lọ mú ẹfun, kán lọ̀ ọ́ sínú igbá, kán kó iyọ̀,
kán tú sínú igbá kan, kán sì ṣàdúrà ìwúre sí, sí. kán ṣe ìwúre sí, kán sì fọ́n sí ìkóríta mẹ́ta àti ọjà. Wọn ò ṣe o. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, tí n bá ń parọ́, baálẹ̀ Bàkùn, olóyè Bàkùn ní baálẹ̀ Olúbàkùn ti Bàkùn nípẹ̀tùmodù, ó gbọ́ sí, ó sì mọ̀ sí, àtàwọn olóyè kọ̀ọ̀kan. Lẹ́yìn ìgbà náà ni àwọn ọ̀rọ̀ wá jáde pé bí wọn ò ṣe ṣe yìí, àrá ó sàn ní ìlú ìpẹ̀tùmodù, ìjì ó jà, yóò ka ilé, yóò wó ilé, yóò sì tún àwọn ìlú tó fara ti ìpẹ̀tùmodù, àwọn náà ó fara kó níbẹ̀. Ó ní ìpẹ̀tùmodù ó wà nínú òkùnkùn fún odidi ọdún kan àti àwọn ìlú tó fara tì wọ́n. Ó sì sọ tọba náà tó ṣẹlẹ̀. Ó sì sọ tàwọn olóyè tí wọ́n tako àwọn nǹkan wọ̀nyí. Tó sì dárúkọ wọn pé ìkan o, inú ìrora, inú àìsàn, ìrora ni ó kù sí. Tó sì sọ tolóyè míì pé gbogbo ohun tó ti ní yóò parẹ́ mọ́ lọ́wọ́. Yàtọ̀ sí ọmọ bíbí inú ẹ̀ àti aya ẹ̀. Gbogbo ohun tó kójọ lọ́rọ̀ yóò parẹ́ mọ́ lọ́wọ́. Òrìṣà ló sọ, èmi kọ́ o. Ó sì sọ ti olóyè míì náà tó ní nínú òkùnkùn ni yóò ti lògbèsí ayé ẹ̀. Tí n bá ń parọ́, kán lọ mọ́ bí àwọn olóyè tí mo dákọ̀ ìléèrè, ìyẹn àwọn olóyè Àró, baálẹ̀ Bàkùn, wọ́n wà wí ẹ̀ dáadáa, àtàwọn olóyè kan. Ọ̀rọ̀ tí mo ń sọ ìmọ̀wọ́ ọ̀rọ̀ dójú ẹ̀ ni mo sọ. Èwo wá ni ò wá sí mo sẹ́nu ẹ̀. Ìtàn ni yóò ṣẹlẹ̀ sápẹ́tú ṣẹlẹ̀ sápẹ́tú. Ìtàn ni yóò ṣẹlẹ̀ sáwọn olóyè, ọ̀pọ̀lọpọ̀ ló ṣẹlẹ̀ sáwọn olóyè. Torí pé a ti kó àṣà àti ìṣe ilẹ̀ wa dànù. Àkákúnmọ́. A tẹ̀lé àṣà àti ìṣe ilẹ̀ wa. Àwọn nǹkan wọ̀nyí ń ba ilẹ̀ káàárọ̀ oòjíire jẹ́. Ní tó ṣẹlẹ̀ sí wọn yìí, òrìṣà ńlá ti sọ pé yóò ṣẹlẹ̀. Nítorí ìdí èyí, kò jọ èmi lójú, kò sì lè jọ àwọn tó jẹ́ olórìṣà nínú ìlú yẹn lójú, torí pé ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n gbọ́ níjọ́ tí wọ́n ń sọ. Kí Olódùmarè kó ràn wá lọ́wọ́. Ó dáa, kábíyèsí, a dúpẹ́ fún ìmọ́lẹ̀ tí ẹ ti tàn sí ọ̀rọ̀ yìí. Kábíyèsí, ẹ̀yin àgbà náà lẹ sọ wípé ọ̀bẹ gé ọmọ lọ́wọ́, ọmọ sọ ọ̀bẹ nù, ọ̀bẹ ti ṣe nǹkan tí yóò ṣe. Kábíyèsí, nígbà tọ́rọ̀ wá rí báyìí, ǹjẹ́ ọ̀nà àbáyọ wà tí wọ́n lè tọ̀ tó jẹ́ pé gbogbo tó ń rí bó ṣe yẹ kó rí? Ẹ ṣé, mo dúpẹ́. Gbogbo ọ̀rọ̀ yìí wà lọ́wọ́ bàbá Asálù tìlú Ìpẹ̀tùmodù, olóyè Asálù ti Ìpẹ̀tùmodù, tó jẹ́ olórí àwọn ọmọ ọba. Nítorí pé a sọ fún wọn nígbà náà lọ́hùn, wọ́n takò wá, wọ́n bá wa jà. Olórin kan kọrin, ó ní àyè sì wà láti tọ́mọlúwàbí ẹ ṣe. Àyè sì wà láti tún orí ìtẹ́ Apẹ̀tùmodù ṣe o. Nítorí pé epo tí wọ́n ti ta sí orí ìtẹ́ yẹn báyìí, bí wọ́n ṣe fẹ́ fọ̀ mọ́, ó kù sí olóyè Asálù, Òòṣà, Àró Ìpẹ̀tùmodù, àtàwọn olóyè ọmọ ọba lọ́wọ́, àtàwọn afọbajẹ Ìpẹ̀tùmodù, àti gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Àwọn tó kù sí lọ́wọ́ láti tún orí ìtẹ́ yẹn ṣe nìyẹn. Ìpẹ̀tùmodù ò ní bàjẹ́, kò dẹ̀ ní dàrú. Agbègbè tó Olódùmarè ní káwa náà jẹ́ olórí sí, kò ní bàjẹ́. Kábíyèsí. A dúpẹ́ kábíyèsí fún àǹfààní àti oore ọ̀fẹ́ tí ẹ fi fún wa, àti ọ̀pọ̀lọpọ̀ ìmọ́lẹ̀ tí ẹ ti bá wa tàn sí àwọn ọ̀rọ̀ tí ó wà ńlẹ̀. Mo lérò wípé àwọn èèyàn tí wọ́n ń wò wá, tí wọ́n sì ń láǹfààní àti gbọ́ wa ní ibikíbi tí wọ́n wà, wọ́n ti kọ́ ẹ̀kọ́ kan tàbí méjì
láti ara àwọn àlàyé tí ẹ ti ṣe fún wa. Olódùmarè yóò túbọ̀ máa tẹ̀yìn síwájú ní agbára Elédùà. Àwọn alálẹ̀ wọn ò ní padà lẹ́yìn yín, àṣẹ àwọn irúnmọlẹ̀ wọn á máa fún yín ṣe. àṣẹ. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ kábíyèsí. Tó ẹ̀yin ará ilé, kábíyèsí ẹ bá wa kí àwọn ará ilé, kẹ bá wa ṣe ìwúre kínkínní fún wọn. Mo ṣe ní ìwúre fún gbogbo ojú tó ń wò wá àti etí tó ń gbọ́ wá. Ojú tẹ́ fi ń wò wá, ojú náà ò ní fọ́ o, Àṣẹ, ẹ ní wà lókùnkùn láyé yín. àṣẹ, Etí tẹ́ dẹ̀ fi ń gbọ́ wá náà, etí náà ò ní di o. àṣẹ, Lágbára Olódùmarè, ẹ ní tẹnugbó bí ọwọ́. àṣẹ, Àti jẹ àti mu yín kò ní wà níbi ìnira láṣẹ Olódùmarè. àṣẹ, Ojú ẹ̀dán kì í fọ́ nílédì, ojú gbogbo yín ò ní fọ́ o. àṣẹ, Gbogbo yín pátá ẹ jèrè ọmọ yín o. àṣẹ, Ẹrù tàbí amọ kì í tú wò, wọn ò ní gbé ká yín mọ́lé. àṣẹ Ẹ kábíyèsí. ṣeun, mo dúpẹ́. Àṣẹ. Tó ẹ̀yin ará ilé, ìhà yín ni a ó rí mọ́ fún àsìkò yìí. Fún àwọn ètò wa ọlọ́kan-ò-jọ̀kan mìíràn, ẹ túbọ̀ máa pàdé wa ní ìkànnì Ojúlówó Yorùbá lórí YouTube. Ẹ tẹ̀lé wa lórí YouTube, ẹ tẹ̀lé wa lórí Facebook, lórí TikTok àti lórí Instagram. Ojúlówó Yorùbá náà ni ẹ ó máa tẹ̀lé títí tí ìgbà mìíràn. Àṣà, ìṣe àti èdè Yorùbá ní gbígbé lárugẹ àti ní títẹ̀síwájú, ó dọwọ́ yín, ó dọwọ́ mi, ó dọwọ́ gbogbo wa o. Kò ní bàjẹ́ o. Tó, ó dìgbà kan náà. Àṣẹ.